Omije Oloore o gbọdọ kan sile asiri alagbara kan ni Nigeria ti o gbọdọ tun faye dayo ni yo to mo tele kan ni ile yo lasiko ti mo wa lọwọ lọwọ bayi baba mi Olorun ni je isi mo ti mo yan gan mo tun do badun Omije Oloore kan sile santa fa eleru sungi ewo cinema ilagbara ju Omije Oloore ni o ti pe ogun bayi o ti pe ogun and I'm going to give it to you Adio yelo direct ye starin sala fosudo Ibrahim yakini tele papara odo ireti osayemi bukola aruba ayo badmos Edward Olutoke Victor Yebode boy alingo ati bebe lo ninu cinema yi Omije Oloore ama bere sini safin e lato jodun itunu awe ati leyin odun ni Badagry Theatre lago meji la meta ti me fa irole lojojumo be la ma yi koto ideji orire ta ba tin pari show every day titi wo Sunday ti gugu awon to ja ticket wole o Fanny Latin Jabu, rechargeable fan, rechargeable radio, electric ion, 24-inch television, Aquiresi, at we are Quilla Contact, we are Colliani, Destinies in Bondage, at 081-2567-2742, at Tuya, what was cinema to Omije Oloore, if I did it, but I greet you at all. Don't do the fucking killer, second, do the fucking go.